nílé tí mi àgbàlẹ̀ ìṣókájọ lọ ìṣókájọ lọ ìṣókájọ lọ nílé tí mi àgbàlẹ̀ ìṣókájọ lọ. Gbogbo ẹ̀yin ọmọ ẹ̀dẹ́ mo gbọ́ àrókún pátápátá ẹ̀ máa bọ̀ wá gòkè àwọn bàbá ẹ̀yìn. Ṣùgbọ́n tá a bá délé bá lélẹ̀ là á kọ́kọ́ kí ọmọ Adéọlá. Ìbà lọ́wọ́ kábíyèsí kí n tó mọ̀ bẹ̀rẹ̀ mi lọ. Ọba tìmí àgbàlẹ̀ mo forí balẹ̀ lọ́dọ̀ bàbá tó máa lọ. Èmi ti súnmọ́ ba níwọ̀n ẹgbẹ́ ìje. Mo jìnà sọ́ba níwọ̀n ẹgbẹ́ mẹ́fà torí àrọ́bà fi ń lọ bá pa. Èmi òrórí adé fi ọbọ̀ máa gbà mí láàní. Nígbà yẹn ẹja mọ́ rẹ dẹ mọ̀ kọ́ àrógun. Gbogbo ẹ̀yin ọmọ ẹ̀dẹ́ pátápátá ẹ̀ máa bọ̀ wá gòkè àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀dẹ̀ mọ̀ kọ́ àrógun. Ẹ̀yin lọ́mọ ajílàlà ọ̀tọ̀ ọmọ ajífọjọ́ gbogbo dára bí ẹ̀gbin. Ọmọ arúgbàdo wọ̀lọ́ ọmọ arúgbúgbúrú wọgbó ẹ̀dẹ̀. Kò lè rẹmi dẹ̀dẹ̀ ká má lè yà dẹ́dẹ̀. Ọ̀dọ́ tiẹ̀ ni mo bọ́ lọ yà. Ọ̀rẹ́ mi kọ́rẹ́ mi ń wọ́n dàgbà lé èlé. Ọmọ àgbálẹ̀ ọlọ́ọ̀fà tí dìde. Ọmọ àgbálẹ̀ ọlọ́ọ̀fà tí rẹ̀rùn. Ọmọ àgbálẹ̀ ọlọ́ọ̀fà tí takùn kan gbọ́ndán. Ọmọ ẹ̀dẹ̀ mọ̀ pọ̀ àrógun ẹ̀mọ ọ̀bọ̀ wá gòkè àwọn bàbá ẹ̀yìn. Ẹ̀yin lọmọ olódò mẹ́ta òtẹ́rẹ́rẹ́. Ẹ̀yin ọmọ olódò mẹ́ta ọ̀tàràrà. Ọ̀kan ṣe wá bù mí wẹ̀. Ọ̀kan ṣe wá fi mí fọṣọ. Ọ̀kan ní tìmùtìmù tọ́kẹ́ mi dà sínú. Ọmọ ẹ̀dẹ̀ mọ̀ pọ̀ àrógun pátápátá ẹ̀ máa bọ̀ wá gòkè àwọn bàbá tó bí yín lọ́mọ. Omi Ọ̀ṣun ní ṣe wá bù mí wẹ̀. Omi Ẹlẹ́mu ní ṣe wá fi mí fọṣọ. Olúgbòkun ní tìmùtìmù tọ́kẹ́ mi dà síkùn. Tóní tọmọdé tàgbà ẹ̀ máa bọ̀ wá ṣe bọ̀sẹ̀ sínú gbogbo ọmọ Láìbàdé pátápátá ẹ̀ máa bọ̀ wá gòkè ọmọ bàbá tó bí yín lọ́mọ. Láìbàdé ni yín màá láòkè. Láìbàdé ni yín ọmọ Aṣẹ́gun ńlẹ́gbẹ̀ẹ́sì oko. Ẹ̀sọ́ ọ̀jẹ̀ ẹ̀ gba nǹkan wìnìwìnì. Ẹ̀yin lọ́mọ pàgbó jẹ́ pàgbó tà. Kínú alágbò òdùn gbọ́ngbọ́n. Àgbọ̀ ẹ̀yìn di méjì tó wò sàtàrà Láìbàdé ni yín ọmọ Aṣẹ́gun ńlẹ́gbẹ̀ẹ́sì oko. Ẹ̀sọ́ ọ̀jẹ̀ ẹ̀ gba nǹkan wìnìwìnì. Láìbàdé ọmọ alágbò lẹ́kùnlé. Àgùnmẹ̀mẹ́ ń bẹ lẹ́kùnlé ẹ̀yin Láìbàdé ọmọ abomi lára bí ẹja. Òwú funfun ṣe púpọ̀ ní mẹ̀sùn. Dúdú ṣe púpọ̀ ní mo gbé ilé. Amúdíẹ̀ afájá. Ẹmúdíẹ̀ ẹfágbò mọ̀mọ̀. Èyí tó kùn lọ́mọ Láìbàdé fi sínú ilé wọn. Èyí tí wọ́n fájá. Ajá fi ti ẹ̀sẹ̀ ní ẹ̀yìn ajá funfun náná. Èyí tẹ́ ẹfágbò ó fi ti ẹ̀sọ́rùn ó nírọ̀ ọ̀rọ̀. Èyí tó kùn lọ́mọ Láìbàdé fi fún aṣọ funfun tí ń bẹ lé wọn. Láìbàdé màlá òkè ọmọ Aṣẹ́gun ńlẹ́gbẹ̀ẹ́sì oko. Ẹ̀sọ́ ọ̀jẹ̀ ẹ̀ gba nǹkan wìnìwìnì. Ẹ̀yin lọ́mọ pàgbó jẹ́ pàpòtà. Kínú alágbò òdùn gbọ́ngbọ́n. Àgbọ̀ ẹ̀yìn di méjì tó wò sàsàrà. Abo ọ̀bọ̀lọ̀dúyè ní mẹ́ẹ̀sọ̀ àgbò. Èyí tí ọba duyè lọ́ba dújẹ́ ní ọmọ Láìbàdé. Gbogbo ọmọ Láìbàdé èrò ṣẹ́ṣẹ́ṣẹ́ láàfin ọba. Ẹ̀yin ọmọ Tìmù àgbàlẹ̀ ẹ̀ máa bọ̀ wá èrò ṣẹ́ṣẹ́ṣẹ́ láàfin ọba. Ẹ̀yin ọmọ Láìbàdé èrò ṣẹ́ṣẹ́ṣẹ́ láàfin ọba. Ọ̀tẹ̀tẹ̀ ara lódò èrò ṣẹ́ṣẹ́.